Welcome to our channel. If you haven't subscribed to our YouTube channel, please subscribe now. Thank you. Mo tún dé o ní Mátàláyì ọmọ wọn lóde Ìlọrin, mo tún dé bí mo ṣe ń dé o. Òtítọ́lọ́yẹ lóde ọmọ olókun ẹ̀sìn, mo múra tán mo ta mára mo mórílẹ̀ òde orin gẹ́gẹ́ bí iṣẹ́ tó lùwọ́ ọba fi rán mi. Ìgbéyàwó Dáúdà Rẹ̀mọ̀ àti ní Mátàláyì ló gbé mi dé gbàgede Ìlọrin Àfọ̀njá o. Ilé ọmọ bàbá yín Máríléwá tó sọ̀rọ̀ sọ́yún tó fi dòdò lọ́jọ́ ọjọ́ sí. Odò tẹ́rù bàbá yín ọ̀hún dà lọ́dà bùyàbùmọ́ fún tara alẹ́ tara oko. Mariam Ramadana ló ní kí n kí tọkọ tìyàwó ìdédé gbàgede Ìlọrin. Gbogbo ọmọ ìlú Ìlọrin ẹ kú lé o. Ẹ̀yin lọ́mọ Ìlọrin Àfọ̀njá yẹn ló dánjú yọ. Sáwó lọ́tàn Hámáyọ̀ lọ́sì. Ẹ̀yin lọ́mọ akéwúgbẹ̀rú ọmọ àṣàdúrà gbọ́rẹ́. Ẹ̀yin lọ́mọ òwérí o tó wérùn. Ọmọ alùpẹ̀bẹ̀rẹ̀ ilé àná òun kàkàkì. Agbéwùkù Ubùdé Gàmbàrídé ẹ wá wòran tí wọ́n bá fẹ́ lọ dúpẹ́ tí wọ́n bá fún wọn láyà. Ẹ̀yin lọ́mọ Òṣùgbó bí owó. Ọmọ àṣàlùwàládé wákàtí. Ìlú tóbi tó báyìí kò léegun rárá. Ẹ̀sìn léegun lé títí wọn àkọ́kọ́ lóró bẹ̀. Ìfẹ́ àfẹ́jù tí Ìlọrin ní sí Kùránì ló jẹ́ kí wọ́n jogún àṣírí. Bíbú àṣírí tí Ìlọrin ní í ṣe. Ní wọ́n fi pé nílùú tó súnmọ́ àlìjánà tó jìnnà síná. Ẹ̀yin lọ́mọ ajíbi kálámọ̀dá ọmọlẹ́kọ̀ọ́ àṣẹ kọ́ńdú. Wọ́n yé lù lágbàjì kéwù ní wọn ké ní tiwọn. Ọ̀yá eégún wa búra bò bá dénú gbórí o. Pàká wa búra bò bá rí gbalẹ̀. Ṣé o mọ̀ pé Márílé wa búra bò bá rà fi ọba yìí dògún láyájọ́ ọmọ ìgbìnrin ọ̀tẹ̀. Ẹ̀rọ gbókọ̀rọ̀ bíi ti èyí tó ń bẹ lálẹ́ di oyún. Ògbókọ̀rọ̀ bíi ti ajagun náà ájà sẹ̀. Ògbó kájà kárọ̀ yọ lábílẹ̀ èdè súkà mẹ́ni tọ́lọ́ba jura wọn lọ. Ẹ̀yin lọ́mọ ògbó gbọ́rọ̀ wọn ní akọjú ẹ̀ sí iná o. Iná ò gbọ́rọ̀ wọn ní akọjú ẹ̀ sómi. Omi ò gbọ́rọ̀ wọn ní ká fi pọ̀ ọtí líle. Ọtí líle ò gbọ́rọ̀ líle ẹ̀yin bàbá yín ní ká fi fọ́mọ tó le mu. Ọmọ wo ni ò gbọ́rọ̀ lóde Ọ̀yọ́ lé. Àfọ̀njá ni ò gbọ́rọ̀ wọn kọjú ọmọ Márílé wá sógun. Ṣé gbogbo àwọn ló lọ tí ò padà wálé má tó fi lọ tẹ̀lú Ìlọrin dé o. Ibi ń jẹ́ Ìlọrin Àfọ̀njá yẹn ló dùn jùyọ̀ tí jẹ́ Márílé wá. Ẹ̀yin lọ́mọ òpó òró sọ òpó gbàjá wọn bí lólú ọmọ àlè rí ìpá ògùn. Ẹ̀yẹ̀ lálì rẹ̀ yóò kún àdìrẹ́ gbógun bàbá yín ti ṣe máa ní wálẹ̀ dìrẹ́ òpó máa rí. Wọ́n gbàdì rẹ̀ tà máa ń ra pẹ́pẹ́yẹ ọgbọ̀n ọ̀pọ̀ wọn. Márílé wá tún sọ pé pẹ́pẹ́yẹ náà ọ̀pọ̀ máa rí. Wọ́n gbé pẹ́pẹ́yẹ tà máa ra wo. Wọ́n ra owó tán àwo yẹ̀yìn méjì ó pa kan ó tó pakọ̀ òun kọ́. Wọ́n tẹ́ pẹpẹ fún. Wọ́n gbá owó tà wọ́n rọ̀bọ tán wọ́n lọ́bọ̀ ń lóṣù. Wọ́n gbọ̀bọ̀ tà wọ́n rajá tán wọ́n lajá ń jẹ mí. Wọ́n gbájá tà wọ́n wá lọ rí rọ̀yún. Wọ́n rọ̀yún lẹ́rú tán wọ́n ní kọ́ yóò gún yán Ọ̀yún sọ pé òun ò mọ yán gún. Wọ́n ní kọ́ yóò roka Ọ̀yún sọ pé òun ọmọ kàárò. Ọ̀rọ̀ ní bàbá yín sọ sọ́yún tó ṣubú lé rẹ̀ tó sì domi. Ni wọ́n fi sọ pé èrò Ọ̀yọ́ tẹ́ ẹ bá dọ̀yún ẹ bù mú. Èrò Àfọ̀njá tẹ́ ẹ bá dọ̀yún ẹ bù wẹ̀. Èrò Àyòkó tẹ́ ẹ bá dọ̀yún ẹ bù bọ́jú. Kẹ̀sì rántí pé ẹrú bàbá yín lódodo tó ń sàn rẹ́rẹ́rẹ́. Ìgbà tó délẹ̀ kíní o mo sọ pé mo fẹ́ dáko lóde Ìlọrin. Wọ́n ní kí n má ṣe dáko lóde Ìlọrin. Mo sáré tètè mo dáko Yéésù mọ́ mi lóko jẹ. Mo kẹjọ́ mo lọ rò fáláàfin. Sùlù Aláàfin ṣẹ́jú èmi dèbí ni. Ìgbà tó délẹ̀ kejì ń kọ́ o mo ní mo fẹ́ dáko nílé bàbá yín. Wọ́n ní kí n má ṣe dáko pé kéwúlẹ̀ yín ké nílé yín. Mo sáré tètè mo dáko Yéésù tó mọ́ mi lóko jẹ. Mo kẹjọ́ mo lọ rò fáláàfin. Sùlù Gàmbàrí ṣẹ́jú èmi dèbí ni. Mo wá ní nítorí kíni. Wọ́n ní sẹ́mi ò mà pé Yéésù olókòkò lódò. Òkòkòkò tẹ Yéésù bá rí lè Yéésù mọ́ jẹ ní tiwọn. Gbàtọ́ dé ẹlẹ́ẹ̀kẹta ń kọ́ mo ti wá gbẹ́gbẹ́ àlùmọ̀kọ́rọ́ yìí. Mo ti mojú ilé mo ti mọ̀lẹ̀ bùrù. Mo ti mọ bí wọ́n ṣe ń ṣe lóde Ìlọrin. Mo tó sọ pé mo fẹ́ dáko lóde Ìlọrin. Wọ́n ní kí n má ṣe dáko lóde Ìlọrin. Mo sáré tètè mo dáko gbogbo. Yéésù dòkú lọ́jọ́ ọjọ́ yẹn kò lè jẹ mí lógo. Mo wá kẹjọ́ mo lọ rò fáláàfin. Aláàfin ṣẹ́jú èmi darí ní lọ́jọ́ ọjọ́ yẹn. Wọ́n wá sọ fún mi wípé tí bá wá rẹ́ni tó bá jáwé òwú lòdì pé kí n má ṣe ṣépè fúnrú wọn. Bí aṣọ bí ẹ̀wù ní wọn lúwa rẹ. Bí ò bá sí aṣọ oríṣiríṣi ìdílé àbá máa rí. Ṣé bí mo mọ̀ pa aṣọ ló ń bà sí rí ara. Tọkọtìyàwó ẹ̀ ní ẹ̀sà mi àdúrà o. Mariam ló ń ṣàdúrà wípé ìdílé aláyọ̀ ní tiyín máa jẹ́ látòní lọ. Ọlẹ́ẹ̀dùbọ́kùnrin àbíró obìnrin àbíyè ọlátàrí kò ní ìdíje láàbọ̀ orí àṣegbélé lẹ́dùnmarè máa ṣe fún tọkọtaya yín o.